Ẹ kú déwò yìí. Èmi ni ọmọ yín, ìyá yín, ẹ̀gbọ́n yín, àbúrò yín, Sola Ojikutu Njoku tí ẹ mọ̀ sí YorubaMama. Mo fẹ́ sọ fún yín nípa Discover Yoruba. Àwọn tí wọ́n ṣe Discover Yoruba wọ́n ṣe àgbékalẹ̀ rẹ̀ láti máa ran àwọn èèyàn bí èmi àti àwọn èèyàn tó kù tí wọ́n ń ṣe iṣẹ́ lórí àṣà àti èdè Yorùbá láti polongo ètò wọn àti àwọn nǹkan tó ń ṣe bí ìwé, bí pálí tó ń kọ́ ọmọ lédè àtàwọn nǹkan bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Àwọn ìwé ìkọ́mọlédè bí eléyìí tí mo kọ, mo yọ àti káyìn lọ sí oko. Mo kọ́ láti fi kọ́ àwọn ọmọ nípa àwọn nǹkan bí ìkíni, ẹranko, oúnjẹ, ọ̀rọ̀, òǹkà, ìṣe àti àṣà àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ẹ lè kàn sí Discover Yoruba àbí kẹ́ kàn sí mi lórí Instagram handle mi YorubaMama láti béèrè bí ẹ ṣe lè ra ìwé náà. Ẹ lè wo ojú òpó wọn lórí Instagram àti àwọn ayélujára mìíràn. Ẹ jẹ́ kí wọ́n ràn yín lọ́wọ́ láti lè tètè rí ibi tí ẹ ti lè ra ètò ẹ̀kọ́ àbí àwọn ohun èlò ẹ̀kọ́ tí à ń gbé jáde lẹ́sẹẹsẹ. Ẹ ṣé.